ṣẹ́rí ìtàn tí mo fẹ́ sọ yìí kì í ṣe ìtàn àròsọ, ó ṣẹlẹ̀ ní. Obìnrin kan ló gba visa, bó ṣe gba visa ìtàn inú ẹ̀ dùn, ó ń ṣàjọyọ̀. Bó ṣe ń ṣàjọyọ̀ yìí, ó wò wípé kó má sọ fún gbogbo èèyàn, kó ń kàn sọra sọ fún ìwọ̀nba àwọn ọ̀rẹ́ òun tán súnmọ́ òun àti ìwọ̀nba ẹbí òun tán súnmọ́ òun, tán jẹ́ olólùfẹ́ òun, tán jẹ́ àwọn èèyàn òun, kò jáyò pa. Nígbà tó dẹ̀ di ọjọ́ tí ó máa lọ sí pápákọ̀ òfurufú, tó máa lọ sí airport, ó dé airport, ó board, gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn ẹbí ẹ̀ tí wọ́n tẹ̀lé inú wọn dùn, gbogbo wọn dì mọ́ra wọn, àwọn tó sunkún. Ó dẹ̀ bọ́ sínú ọkọ̀ òfurufú, ó ń lọ. Ìgbà tó débi tó ń lọ, tó sọ̀kalẹ̀, àwọn border officer orílẹ̀-èdè tó ń lọ ní Europe, wọ́n béèrè passport ẹ̀, ó fún wọn. Wọ́n wo passport ẹ̀, wọ́n wo visa, wọ́n rí pé genuine ni, kò sí èké kankan bẹ́ẹ̀. Inú tiẹ̀ náà ti dùn, ó ti wọ́ box ẹ̀, ó ti wọ́ gbogbo ẹ̀ mọ́ra. Wọ́n wá ní arábìnrin, please ẹ fún wa ní passport ọmọ tẹ́ pọ̀n sẹ́yìn. Ọmọ tẹ́ pọ̀n sẹ́yìn ìṣẹ́, your passport for your baby that is on your back. Ẹni tí ò tí bímọ, ó wẹ̀yìn, kò rọ́mọ. Ṣé wọn á pọmọ òun ò ní mọ̀ látòdìdí Nàìjíríà? Ó di fàǹfà. Ẹni tó ń attend sí yẹn náà tún pé àwọn mi pé kọ́ máa gbà ọ́ lọ́wọ́, ó lóun ò pọmọ. Òun dẹ̀ ni pé ṣé ọgbọ́n tẹ̀yìn dúdú tún dá lélẹ̀ ni? Eré ló kọ́kọ́ pé ó rò bóyá àbí prank ni. Prank ló pé, kì í ṣe prank rárá. Ìgbà tó ṣàfi máa fà lọ, tó fi máa fà bọ̀, ó ti rẹ̀ sára, ó ti sunkún yó. Nígbà tó máa fi tó bí wákàtí mélòó kan tí wọ́n jẹ́ ó kọjá, náà wá jẹ́ kó yé wípé kò lè kọjá láì ṣe pé ó fi passport àti visa ọmọ yẹn sílẹ̀. Ní àwọn pé ọmọ wo lẹ tí ẹ ń sọ, tóun bá tiẹ̀ sọ pé òun fẹ́ gbọ́mọ sílẹ̀, ṣóun lè òun ò lè, ọmọ tóun bò lóun tiẹ̀ ti fẹ́ rọ́mọ gan, ká tó wí ká tó fọ̀, bó ṣe wọkọ̀ fẹ́ padà sí Nàìjíríà ni. Kì í ṣe pé mo kàn fẹ́ pìtàn lásán, kì í dẹ̀ ṣe ìtàn àròsọ bí mo ṣe sọ fún yín. Mo fẹ́ kí ẹ fi kẹ́kọ̀ọ́ ni. Bíbélì sọ wípé kíyèsí, ará ilé ẹni lọ̀tá ẹni, ará ilé ènìyàn sì ni ọ̀tá rẹ̀. Kì í ṣe wípé ọ̀tá yìí tá ń sọ yìí wọ́n lọ fàáfàá báyẹn, wọ́n jìnnà sí wa, wọ́n súnmọ́ wa. Ìgbà míì àwọn tájọ́ ń jẹ ni, ìgbà míì àwọn tájọ́ mu ni, wọ́n pè wọ́n ní household enemies. Lórúkọ Jésù, ìwọ tó ń wò mí, ọ̀tá ilé àtọ̀tá òde, wọn ò ní lágbára lórí ẹ, wọn ò ní gẹ̀ẹ́tì ẹ, wọn ò ní rí ẹ mú, wọn ò ní tẹ̀yìn gbèrú ẹ lórúkọ Jésù.